ẹ wá wo bí abẹ́lé ayé yìí dé ayé yìí lọ káàbọ̀ làjú àwa láṣàwọ̀dò mo dìbúlẹ̀ yẹ̀kẹ́ mo dọ̀dẹ̀ lójú ọmọ aráyé mo sọ Yorùbá lásán ọ̀dọ̀ mi di búṣìtì akóredé ọmọ Jẹ́túndé níbo là wà ń balẹ̀ ayé lọ. òṣè oníjàlá mi òṣè ògùn yóò gbé irúnmọlẹ̀ àtúntì ẹsẹ ṣègede sàgbọn náà kúkú nígbò là lọ́wọ́ rẹ̀ kọ ìwọ oníṣe tí oníṣe tẹ owó tó fọwọ́ rẹ̀ ṣe onígbọ̀n dànù bó ti wí tó kúrò oníjàlá mi mọ̀nání nani wa ni la nani o ọmọ asẹ́gìtà nani egbògi ọmọdé ni mímọ nani àpò bàbá mi Ṣàngó ó mọ̀ pé ó tó ní bẹ́ẹ̀ náà ni ètò orí tó kúkú rọ nání alágbẹ̀dẹ àmọ́ nání ọkọ ni aṣẹ́gìtà sì tún mọ́ nání èpògì ọmọ Yorùbá kí ló dé tàlẹ̀ nání èdè àbínibí wa. orí ikú ojú àgbẹ̀ ọkọ̀ doyin ṣèkà tán yẹn kókó dínà alẹ́ ẹ̀ẹ́gùn àwọn abẹ́lẹ̀ bí gbẹ̀bọ̀ra àwọn bá jẹ bí ó bá sì ti bàbá mi èmi là kó lè rí ọ̀kẹ́gun ní òbá wá débi à ń sún jálá ó mọ̀ pé mọ̀nà ni mo kọ́ ọmọdé ní mọ̀nà ni àpò bàbá mi alẹ́ ráwọ̀ ẹ̀jọ̀ ilé tó lò jálù mi ò lè pàápàá wọ́n. ètò súnmi tí ó ṣe é wí ètò súnmi tí ó ṣe é sọ tá a bá wí ogun bá sì fọ àtẹnà ìyá bó bá rẹni tọkọlà pẹrẹ bí kófì kankan nù là fi ń bẹlẹ kẹrẹ. orí o kí mọ́sálá ìjáfà sáà kan sí ọmọ alárí ọdẹ mo ti rọ́fíìsì lọ́jọ́ kínní àná ọ̀gá tọkọlà ni mo bá dọ̀bálẹ̀ yẹgẹ́ kí n pọ́n galè ọ̀gá bá ní good afternoon láwí bàbá dénú ọ́fíìsì àkísọ Yorùbá mo pé mọ̀ náà ni mo ṣe bí láre lẹ́kẹ̀yìn ọ̀gá ẹ̀ bá já sọ Yorùbá. wọn ò mọ̀ wípé ohun tó yẹ ká máa dúpẹ́ fún wa ní tóyìnbó ní wá nílẹ̀ Yorùbá akọlà òyìnbó lè kọlà láyéláyé ìlà sí ní arẹwà náà. ó tún ẹ rí òyìnbó tó bá kọlà ọjẹ́ wọ̀ òyìnbó tó bá kọlà ìwọ lọ́jẹ̀ ó tún jẹ́ wọ̀ nílé bàbá tó bí ọlọ́mọ ọmọ àfòkún sọ ọ̀nà Ṣàngó bàbá wí bàbá ní parọ́ ọmọ Yorùbá pátápátá ní tilé toko ní gbogbo àgbáyé káfàtà ẹjọ́ náà ní èdè àbínibí àṣà Yorùbá gbayì ọgbẹ̀yẹ Yorùbá dùn lédè. ọ̀rí o àṣà táwa ń bẹ́ta ń bẹnu àtẹ́lù tó ṣe pàwọ́ àlàlà wa òyìnbó wa gbàsọ̀ òun lóru gẹ́gẹ́ àṣà tó di mẹ́rin lórí ọmọ Yorùbá àṣà ń wá lòyìnbó gbà bí àṣà tí wọ́n wá ń lò gẹ́gẹ́ bí àṣà àwọn gbogbo òrìṣà wa pátápátá ni wọ́n ti kó rà tán lọ́wọ́ gbogbo àwọn ọmọ tá a wúlò. èyí tó wá jẹ́ wípé tá a fi fún yín lọ́rọ̀ sí tí gbogbo ọmọ mú túmù wà ẹja mójú tàṣà àti ìṣe Yorùbá wa pátápátá kúròǹgòdò Yorùbá lóyún látòrí. ayé tún jẹ́ ọmọ ayé wú mi akóredé ọmọ Jẹ́túndé ní sọ̀rọ̀ tí yọ̀rọ̀ wí rárá o mo pàpọ̀rọ̀ kágbọ́n bọ́bá dénú ọmọ alárí ọdẹ kó dìtàn. ọlọ́gbọ́n ló lè yé òmọ̀ràn ló lè mọ ayé tó jáde mú mo wí tèmi mo dánú. mo pé iná tó àfẹ́ máa lọ o iná tó àfẹ́ máa lọ àìbó ní sùúrù àdédégùn. èyí náà tó àfẹ́ máa lọ àìbó ní sùúrù àdédégùn. èyí náà tó.